á tètè wọn bọ̀wọ̀ fún rẹ̀. labalábá wọn ajúbà ẹyẹ oko àgbẹ̀júbà kwẹ̀kwẹ̀. àgbẹ̀ tí ò bá júbà kwẹ̀kwẹ̀ bọ́kú aṣá lójú. ìrìn àjò ló ta mi pa ó nílé ọmọ ọlọ́jọ́ òbí ẹja àrèlé ẹnìkan mi. òní gan ni Anímọ̀ṣàhùn Mẹ̀dínà tí Abísọ́lá ń sọjọ́ mi. gbogbo ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kejìlá ṣe mí lọ́jọ́ bí rẹ. lọ́lá Ọlọ́run Olódùmarè ò wá ní kẹ́dùkú. aya bàbá wa Anímọ̀ṣàhùn Yísà Samuel. ó kú ọdún màmá Mẹ̀múnà tù ẹni re. màmá Zainab lọ́lá Ọlọ́run ò rí tètè kú. màmá Ibrahim arẹwà dọ́gba délẹ̀ bí ìrù ẹṣin. màmá Kudrat rẹwà délẹ̀. ẹ wá wojú tó ń ṣe jálọ. ẹ wá wọ̀rẹ̀kẹ́ tó ń ṣe wá gbà. bàbá wa Yísà Samuel tó gbà Bísọ́lá lóbìnrin ó dá mi lójú kò sọ́kàn ròdòdò. Big Mummy Àṣèyí Ṣàmọ́dúnlọ́lá Ọlọ́run ọdún ayọ̀ ló máa ṣe. ọwọ́ ní kí n bẹ́ẹ̀ kí your mother ìyẹn ìyá sọ pẹ̀lú G Black ìyẹn your brother. bàbá gbẹ́nu náà sọ pàṣẹyí Ṣàmọ́dún. akí ọ̀kẹ́rẹ́ akí ṣẹ́gun ay ọ̀fíwà bíbù pẹ̀lú owó labí. àwọn aláṣẹ yìí Ṣàmọ́dún wọn lọ́dún ayọ̀ ló máa ṣe. ọ̀yá járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Mọ́kọ́lá nílùú Ẹ̀gbá òjìnà níbi ká wá wọ mọ́tò níbẹ̀. ó kú ọdún ọmọ Ẹ̀gbá mọ lùsàmì mọ́ gbòǹgbò àkàlà. ọmọ erinjogún ọlá ọmọ òtílẹ̀kùn palẹ̀ kò ní òkú ọdún ọmọ arídìí ògo lójú ogun. òkú ọdún ọmọ olùkọ́ àṣẹ nìṣẹ̀yọ̀. ìyẹ̀rú onígbọ́njù kan òkú ọba ní kó wọn róró. oko òkóràn rẹ rí. òkú ọdún ọmọ arè tó jàre. òkú ọdún ìyá ọmọ ọlọ́fà mọ́jọ ọmọ abísújó kọ. Mọ̀dínà ti jàkẹ́ ìjàkẹ́ yìí tí wọ́n jà nílé ọlá lọ́mí. ojú ta ló ṣe. ó sojú ebè ó sojú kóró láàlà. àló sojú agbélẹ̀ yàrá rà ó sojú akórúba kákó. ilé bàbá yín ìbá sojú olóko ìbá làwọn. òkú ọdún ọmọ Mọ́kọ́lá ọmọ búure ọmọ láàrẹ̀ ìkẹ́ ògbọ́dọ̀ jùkàn lọ́fà. bí kan bá jùkàn lọ́fà ogun ní dálẹ̀ lè bàbá tó bí yín lọ́mọ. Big Mummy ó kú ọdún ọmọ èrò ọjà. Abísọ́lá ṣe bí wọn lọ́mọ olókun àṣẹnìṣẹ̀yọ̀. ilé ọmọ ọ̀màkà. ilé bàbá yín Ọlálọ́mí ni mo rí tí mo dá sàlà ńlá pa. yẹ̀rú ọ̀kí ni mo rí tí mo dá sàlà ńlọ́bẹ. èmi ò ní ẹ mọ́ làmí ṣùgbọ́n ẹ mọ́ jojinlẹ̀ lápá mi. jàkadà kìtì lóró ó tọ̀fà. màmá Mẹ̀múnà tí ó kú ọdún ọmọ olódi mẹ́ta àrà tí ń bẹ lọ́fà. ó di iwájú ní Tolúsan. ó di tẹ̀yìn ní Tolú mìíràn. ó di tààrin gbùngbùn ní Tolú ń gbèsè. àlọ́ kú ọdún ọmọ olóró ń gbogbo. ogun yẹn mo fọ́rọ̀ ń kókòrò abayín sọ pé òun ọ̀jẹ́. ó kà kámi ìyànjọ́ mo fọ́rọ̀ ń kókòrò abayín sọ pé òun ọ̀jẹ́. ìgbà tó jọjọ́ kẹ̀lélógún rọ abayín bà lórí òrùlé téńté. ó ní ọjọ́ kẹ̀lélógún kọ́ mo ló ti bu. àmàlọ́jọ́ kẹ̀lélógún kọ́ mo ló ti bu. ó ní sẹ́mi ò mọ̀ pé iyán tóbu lóró ó mọ̀ ń jẹ ni. àmàlà tóbu lóró ó mọ̀ ń jẹ ni. ẹ̀dá ọmọ orò lọ́tà. màmá Kudrat ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. ọ̀dà tó kì í dá àwọn owó òní wọ́n ẹ. ọ̀dà omi kì í dólókun owó òní wọ́n ẹ. a kì í gorí kíká tó kálá a kì í gorí kàkà tó kákàn. ìwà dá òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ dada káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. ọdọọdún làárọ̀ rókú ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹ. kárí ẹ níre lọ́lá Olúwa. ìwọ ọmọ bíi abẹ níbẹ̀ sùn ìran àwọn àtẹlẹsẹ̀ wọn á sì máa bẹ̀ náà. lọ́lá Ọlọ́run kó o kójú ọmọ owó tí igbó ń lé arọ́. lọ́lá Ọlọ́run ò ní síwàwù lójú àwọn olólùfẹ́ rẹ. ìwọ ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù yìí tó pọ̀. Anímọ̀ṣàhùn Mẹ̀dínà tàbí Sọlá ló ń fèyí dúpẹ́. ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bègìrì ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàkíyẹ̀.